Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkù. Adúpẹ́ o, adúpẹ́ o. Gbogbo àwọn èèyàn ló ń gbé káàkiri pé Tinubu ó ti fi ọwọ́ òǹtẹ̀ lu Iru Ekun. Ṣé lótìtọ́ ni àbí lódodo ẹ ti mórí kan ní tẹwà? Ìpè táwo ò bá ti rí báyìí, àwa kì í sọ ìtaba sọ̀gan ajẹ́pá ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí kan ní fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pápátá lágbo òṣèré àti gbogbo nǹkan tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. La máa mú òtítọ́ àti òdodo wá sí fún yín kẹ́ lè máa jẹ ìgbádùn rẹ̀. Iru Ekun Security Network ó ti pé 80,000 member tí wọ́n ti darapọ̀ ní ìlú Nàìjíríà. Lótìtọ́ àti lódodo wọn ò tí máa gba sálárì. Àdẹ̀mọ́ Sunday Igboho gẹ́gẹ́ bí aṣíwájú tó jẹ́ ọ̀gágun Iru Ekun. Ta ni Sunday Igboho? Gbogbo alamọ̀ Sunday Igboho. Sunday Igboho ó jẹ́, mo lè pè ní ajà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Nítorí pé nígbà tí ogun Fúlàní tó gba ẹ̀yìn gbèrú Yorùbá, Sunday Igboho ó ké tantan. Gbogbo alamọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti jí principal tí wọ́n jí ọmọ skul náà gbé tí wọ́n dẹ̀ fi orí tíṣà tí wọ́n dẹ̀ fi rúbọ tó gé orí tíṣà. Níbi tá a ti ń ṣiṣẹ́ àkókò nípàdé ohun tó máa jẹ wá. Ẹ wo Yorùbáwùyí náà tú àwọn pẹrẹpẹrẹ àṣírí nínú àwọn fídíò yìí tí a dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ wò kí a dẹ̀ tún rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Ṣé lóòótọ́ ni bàbá Tinubu ti bu ọwọ́ lù ú? Kò sígbà tí má kú ò ní kú o. Kò sígbà tí bàbá Tinubu kò ní bu ọwọ́ lu ìwé nítorí pé wọ́n ti pé 80,000. Àìmọye àwọn tó dá security company ńlẹ̀ tó jẹ́ pé kódà gan wọn ò ní 10,000 ṣùgbọ́n ti di 80,000. Ẹ wò kò sí nǹkan tí Tinubu máa ṣe ju kó bọ̀wọ́ lu ìwé. Àwọn àṣírí kan wà tó yẹ pé a tún sì fẹ́ tú fún yín nínú àwọn fídíò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ bí a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Yorùbáwùyí níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí. Àwọn fídíò wà tá máa play fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ máa fi mọ̀ pé ìkan ń bẹ ní ìlú Nàìjíríà, ìkan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá ìyá mi Yorùbáwùyí. Wọ́n ní gbé onírun ló pa President General Sani Abacha. Bàbá onínúure, bàbá onínúure, President Nàìjíríà General Sani Abacha. Wọ́n ní gbogbo àwọn tá à ń pariwo pé ápù ni bàbá jẹ́ o, ápù ni bàbá jẹ́ o, ó ṣe kí áàdì pẹ̀lẹ́ nìkan ni o, wọ́n forúkà bọ́ lọ́wọ́ o, wọ́n nírọ́ ni o. Ọ̀gá DSS tọ́jọ́ wà, tọ́jọ́ ṣèlú, tọ́jọ́ ṣèjọba ló bọ́ síta o. Ó ní ẹyẹ fọ̀rọ̀ páńpẹ́ lẹ́jà o. Ó ní ẹyẹ fọ̀rọ̀ ìgèrè lọ Àmọ̀tẹ́kùn o. Ó ní ẹyẹ sọ wípé ápù ní Sani Abacha jẹ́ o. Wọ́n ní bàbá ń pàpà súpé orí ìgbín onírun, ìgbín tó nípọn, wọ́n lórí ìgbín l'Abacha kú sí o. Ògúndé bá mi kàwú mi Bọ́lá Ahmed Tinubu ẹ dákun o, ẹ dákun o, torí bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn wọ́n wà sáà ni national cake ni everybody mọ̀ pé wọ́n wà Nàìjíríà, everybody fẹ́ ná owó ni, everybody fẹ́ gba sí àti ẹ̀ ní ẹ dákun o. Ìyẹn ọmọ yìí kí lẹ sí sábẹ́, kí lẹ gbé lọ bá General Sani Abacha. Wọ́n ní cardiac arrest níbi tí bàbá Sani Abacha tó ti ń ṣiṣẹ́ nínú ilé ní iná rúùmù tó ti ń pàpà súpé wọ́n ní General Abacha ó mà ṣe o. Iná lè láì wà iná lè rọjì ùnà. Abacha àwọn tó wà ń bẹ̀ ni o. Wọ́n ní kẹgbẹ́ mi dákẹ́ látẹ̀ní lọ. Nigeria government ti fún mi ní oyè ẹni tó máa arrest àwọn tó bá sọ pé ápù ló pa Abacha. Látẹ̀ní lọ Minister of
èwo ló fòfò tẹ̀ tí wọ́n èwo ló fòfò of Yorùbá land ẹ mọ̀ pé ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n ṣe show ẹ jẹ́ kí n ṣe ẹ mọ̀ pé ti bẹ̀rẹ̀ DSS tí wọ́n jọ lògbà ni wọ́n sọ pé kẹ́nìbọ̀dì má bo anything wọ́n lọ kódà ọmọbìnrin yẹn gan-an òun gan jẹ́wọ́ ó lóun kọ́ lòun pa Bàṣà olórí òun ló kú sí àmọ́ wàá jàre kí ni wọ́n lò fún generation ní Abacha àbógun kọ́ lélẹ́yìí ẹ̀yin tí o bá wù yẹ kàwé kàfẹ́ kalẹ̀ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín èyí ní 22nd of July 2026 mo ní kí wọ́n á fi tó yín létí mi àwọn nọ́ọ̀tì yìí a sọ pé a kì í ṣe nǹkan kan náà ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́ gbà wá gbọ́ pé a kì í ṣe nǹkan kan náà àwọn Fúlàní àwọn ni wọ́n ń kó orí burúkú bá Nàìjíríà orí tí wọ́n gbé orí ibú òfò àdánù àwọn ni wọ́n ń kó bá Nàìjíríà ẹ wo Ibrahim Traoré ọmọ inú wọn Ibrahim Traoré ti ré sàlámù ó ti pariwo nísìn ó ní over 800,000 àbí 8,000 àbí 100,000 àwọn èèyàn wọn tí wọ́n lọ sí Saudi ó ní Sharia law ni wọ́n lọ study ó ní kó dúró lọ́hùn ni o ó ní kó má padà wá sínú Burkina Faso mọ́ o ó ní gbogbo ọmọ Burkina Faso tó lọ sí Saudi ó ní mùsùlùmí lòun ó ní gbogbo ilẹ̀ kì í sáré gbèsè gbẹ̀mí kẹ́ máa wọ báyìí ó ní gbogbo ọmọ Burkina Faso tí wọ́n lọ study Sharia law ní Saudi ó ní kó máa gbọ́ òun ni o kò sí pé ọmọ Burkina Faso ni mí I am going back to my father's land ó ní tó bá wá tiẹ̀ máa bá ẹ ó ní òun ò ní gba pé àwọn Saudi dè lọ bá ń jọ̀wọ́ tí wọ́n sọ fún pé àwọn fẹ́ kọ́ 200 mọ́ṣáláṣí sí ìlú ẹ̀ ó ní tó bá wá padà sílé ó ní máa gbé Saudi sọ́kẹ́ bí Olúwo ẹ̀ṣẹ́ mi pé Rashidi Ìwò ó lóun ti dọmọ Saudi Ibrahim Traoré ó ní máa gbé Saudi ni má wulẹ̀ wálé mọ́ ó lóun yọ̀ǹda ẹ̀ tó bá ti lọ study Sharia law now nílẹ̀ Yorùbá tíátíá làwọn kan ti láwọn study Sharia law àwọn wèrè people wọ́n ní Sharia law làwọn máa lọ study amadori tìyẹn náà Bala Muhammed gómìnà Bauchi ó ní kí Nàìjíríà make sure wípé àwọn sọ Islamic religion kí wọ́n compulsory ẹ̀ ní gbogbo school ní Nàìjíríà màá play video same Bala Muhammed tó sọ níjọ́ kìíní àná tẹ́yìn bá gbàgbé àwa ò gbàgbé àwọn tó ń pè mí òfófó ìsìn àrọ̀bì mo rí kọ́mẹ̀ntì gbogbo yín olófòfó ni mí Yorùbá wuyì mo rí kọ́mẹ̀ntì gbogbo yín ṣùgbọ́n èké kan ò ṣe é nìkan ṣe èmi àti yín lájọ ń ṣàmẹ̀bọ̀ sẹ́yìn ìdájú mi lọ ni Yorùbá wuyì fans ẹ sọ bí tẹ́ ẹ ti bẹ́tà mi o ẹ̀yin Yorùbá wuyì fans tí mo fọlọ́ ọba bẹ̀ẹ́ jọ ẹ sọ bí tẹ́ ẹ ti bẹ́tà mi torí ẹ̀ ń pè mí lólófòfó nísìn ibo lẹ́yìn ti bẹ́tà mi jàre tí má gbé òfófó wá kìí ṣe pàjọ máa ń ṣe é ni kì í ṣe pé mi àti ìlàjọ ń ṣàmẹ̀bọ ọtí ń táyé bá sọ ẹ́ làdọ́ máa fi bú ẹ̀ tó bá dọ̀là èmi àti ìlàjọ ń ṣe èké ẹ wá mú èké yẹn ẹ fẹ́ máa yí mẹ́mì nìkan lẹ́sẹ̀ ògún gbọ́ kò sí ohun tó jọ our partner in Gbebohun God bless you we are all partner in amẹ̀bọ ni gbogbo wa lórí péjì Yorùbá wuyì kí ló dé tí fíwà sí ń lọlẹ̀ tẹ́ bá ti ń wo ojú ìrọ̀bá wa láìkí ẹ̀ ẹ kí kọ́mẹ̀ntì yẹn pọ̀ kí ló dé tí fíwà sí wa ń lọlẹ̀ kí ló dé tó ń já sílẹ̀ lẹ̀ ẹ jẹ́ kí èké yẹn kó máa fúlò kájọ máa ṣe èké yẹn ó yá ẹ máa bá wa kọ́mẹ̀ntì èèyàn kọ̀ọ̀kan 1000 kọ́mẹ̀ntì ó yá mo rà áì ẹ jẹ́ kájọ ṣe èké yẹn kó dùn ẹ jẹ́ kájọ ṣe èké yẹn kó dùn báwo ni Abacha ṣe jẹ̀gbín onírun wọ́n ní ìgbín onírun làbáṣà jẹ tó fi kú ṣẹ́mi ni mo sọ èmi kọ́ ni mo sọ náà wọ́n ní ìgbín onírun wọ́n ní Abacha girlfriend ẹ̀ ló ra mọ́tò SUV fún girlfriend bá ní kó wá kí o
àmọ́ bí wọ́n ti tọ̀ nǹkan àwọn ọmọ yẹn. Dáàdì mi Tinubu ẹ̀jọ̀ má bínú sà, bàbá mi Àkànbí ọmọ olódò ẹ̀kọ́ lára ikú Àbáṣà o. Ẹ mọ̀ pé Barrister kọrin ó ní ikú Abíọ́lá wà sí ńlá ní ìfún wa, ikú Sani Abacha wà sí ńlá ní ìfún wa. Àṣà àti Igboho Ase àṣẹ́dẹ̀ play la wà nísìn, original wa sì ti wá dé nísìn tí wọ́n ti rí ọmọbìnrin tó pàtàkì pé àdópa màṣẹ odidi president wa tó wá yí president jábọ̀ ẹ̀dùn bá ló yẹ ṣe ná. Ó ní bàbá ó ná papa sóòun lọ́wọ́ ní kíní yìí bá dé ẹ̀dá kò tó wá yí odidi president bọ́lẹ̀ ni àbókè kan ni bàbá máa wà ní. Ó ná Yorùbáwùyí fans ẹ ti sùn, Yorùbáwùyí fans ti sùn. Kọ́mẹ̀ntì yẹn kò flow sóòyì kan lọ tí wàá sí sóòyì ń lọ sílẹ̀ ni. Ẹ ti sùn Yorùbáwùyí fans. Mo ń béèrè question lọ́wọ́ yín, báwo ni gẹ́ yẹn ṣe escape ló lọ báwọn tó wà níta pé ẹ wá gbọ́ ọ̀tọ̀lẹ́tọ́rọ̀ SUV fún ìyẹn tó mú sísítà ẹ̀ dání láti lọ dúpẹ́ lọ́wọ́ Àbáṣà. Ibi ọ̀rọ̀ sísítà ẹ̀tọ́rọ̀ SUV fún ìyẹn ti lọ́lé. Sísítà àti pírẹsidẹ́ǹtì wa náà jọ wà nínú ilé, mi ò mọ tó ń ṣe o. Kẹ́nìbọ̀dì ẹni tó bá fi pé kí náà ń ṣe, ẹni tó bá fi lè bèrè lọ́gbẹ̀ kí náà ń ṣe, you will hear from my lawyer. Màá pe lọ́ọ̀yà mi fónítọ̀ òun ni. Wọ́n ní ọ̀tọ̀ ní girlfriend bàbá wa onínúure ẹni re Sani Abacha tó onínúure ní Sani Abacha. Ìjọ tí Sani Abacha ti kú, gbogbo president tí wọ́n ń débẹ̀ ni wọ́n ń gba owó Sani Abacha. Abacha loot àwọn náà dẹ̀ ń gbà, wọ́n tún ń nà ní ó lè gbà. Ẹ bá mi bèrè lọ́wọ́ bàbá Tinubu ẹjọ́ tó lọ lọ́hùn èyí má ṣe ohun t'Àbáṣà ṣe o. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Àbáṣà o, mo dẹ̀ ń bọ̀ ẹ ká kọ́ lọ sọ́dọ̀ Bọ́lá Mohammed náà. Oh, okay, before kí n tó go inside ẹ ká kọ́kọ́ wo lady nǹkan tó sọ náà. Nigeria will be the first African country to have a universal language. Pressure ni ò sí, network ni ó ṣe wèrè látàárọ̀, pressure ni ò sí. Ẹ ká gbọ́. 30 years, Nigeria will be the first African country to have a universal language. Yoruba will be the first African language to be universal. Everyone in the world will be speaking Yoruba. 2056, mark my word. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ó ti fásitì sọ̀rọ̀ ní kejì Yorùbáwùyí. In 30 years, Nigeria will be the first African country to have a universal language. Yoruba will be the first African language to be universal. Everyone in the world will be speaking Yoruba. 2056, mark my word. Ọmọbìnrin ní kẹ́ lọ kọrúkọ òun kalẹ̀. Olóró tóun sọ ó ní mark my word. Ó ní ẹ kọ orúkọ òun kalẹ̀ kẹ́ wá fi ó ní ẹ kọ orúkọ òun kalẹ̀. Ọ̀rọ̀ tóun sọ ó ní ẹ kọ sẹ́gbẹ̀ẹ́. Ó ní in 2056 the first language to be speaking in the universal ní ìgbọ́ English. Tó máa sọ káàkiri àgbáyé ó ló máa jẹ́ Yorùbá. Bàbá wa kan pè mí lórí ọ̀rọ̀ Gani Adams àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo dey appreciate wọn. Wọ́n ní lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Gani Adams. Wọ́n ní ká jọ, wọ́n ní ká wá bó ṣe máa parí ẹ̀. Wọ́n ní kí Yorùbáwùyí, wọ́n ní kí n pe bàbá wa Aláàfin Ọ̀yọ́ kábíyèsí o, ikú bàbá yèyé o, ọmọ kú sí kú ò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ àdábá alẹ́ àdábá òde. Wọ́n ní kí n pe bàbá wa Aláàfin Ọ̀yọ́. Wọ́n wá ní tí bá kú òun bẹ́ẹ̀, wọ́n ní kí n pe bàbá wa Ọọ̀ni Ifẹ̀. Àgùntàṣọ́lò bàbá Tadéníkáwò. Bàbá mi arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òdùn Ọ̀ọ̀ni. Olórí ibú èèyàn ni ò fẹ́ ta sí. Wọ́n ní tí bá kú òun bẹ́ẹ̀ kí n pe Olúgbọ́n Àgbẹ̀ ọmọ Bàyámù. Wọ́n ní kí n fẹsẹ̀ kan dọ́dọ̀ bàbá wa Olúbàdàn. Wọ́n ní kí n sọ fún wọn wípé ogun tó ń bọ̀ yìí kò bọ̀ mọ́ o, wípé ó ti dé. Wọ́n ní àfi kí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Gani Adams, wọ́n ní àfi kí wọ́n ṣiṣẹ́ pọ̀ o. Wọ́n láfi kán ṣiṣẹ́ pọ̀ o. Kì í ṣe pé wọ́n rìnà o, wọn ò kí pé wọ́n ṣe arìnà o. Wọ́n kò gẹ́ bí advice gẹ́gẹ́ bí nǹkan táwọn náà rí. Wọ́n ní because ogun yẹn ti wọlé. Wọ́n tó bá dẹ̀ wá dúró pé àfẹ́ ṣe pọ̀ kógun má kólẹ̀ Yorùbá o. Torí lè jẹ́ kí n mú fídíò lédi yìí wá, ó ní the next 30 years
Only the first language tí wọ́n máa sọ káàkiri gbogbo àgbáyé in the history of the world ó ló máa jẹ́ Yorùbá. Ó ní ẹ lọ kọ́ kalẹ̀ bí wọ́n máa fi 2056 30 years to come Ọlọ́run dẹ̀mí wá sí. Ó ní èdè Yorùbá nìkan ni àwọn ló máa jẹ́ universal language tí àwọn èèyàn máa sọ. Náà ogun ló ń bọ̀ nílẹ̀ Yorùbá yìí kọ́dọ̀ máa yẹ kó ogun kó wá nílẹ̀ Yorùbá. Bàbá wa yìí ní ká pé Gani Adams ká pé lóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó ní kọjọ ṣe pọ̀ ní o. Mo ní mo ti bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ táwọn Gani Adams kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè. Mo ní èmi Yorùbá wuyì mo ní mo bọ́ta. Mo ní mo dẹ̀ sọ̀rọ̀. Nítùbí nùbí ẹ̀kẹ́ èébú náà ń ṣe. Èébú ni wọ́n ń bú. Dèní wọ́n sì ń bèébú. Wọ́n sì ń ṣépè. Mo wá bí bàbá wa yẹn àwọn èèyàn wà lórí péèjì mi sìn. Mo fẹ́ pẹ́ ilẹ̀ bí Sunday Ìgbòho ṣe máa ní kó máa wọ́n lépè ẹni tó wá wọ́n lépè kó máa bá ṣe tó tèmi bá jẹ́ ìyàwó Sunday Ìgbòho mi burú díẹ̀ mo bu èmi burú díẹ̀ ọ̀rọ̀ máa mi ọ̀bọ̀n ṣe máa ń rí lára tèmi tó bá ti sọ̀rọ̀ àlùfàǹsá ọ̀rọ̀ àsọjù sí mi èmi àti ẹ ó di gbére ní irùngbọ̀n wèrè a bá pàdé ara wa lè kíra wa o a lè rẹ́rìn o ṣùgbọ́n tó bá ti mọ ẹnu kọ́sàn tó mọ tí wọ́n fi àǹkárá mọ́ ẹ lẹ́nu tó jẹ́ pé léèsì oníwò ni wọ́n fi mọ́ ẹ lẹ́nu tó jẹ́ pé sọ̀rọ̀ ó jà fẹ́ sọ̀rọ̀ ni ó fẹ́ sọ̀rọ̀ ni ogun tó bá ń fẹ́ sọ ni àwọn Gani Adams sọ̀rọ̀ tí wọ́n ń sọ pọ̀ abẹ́yìn tèmi tọ́rọ̀ mi bá mú yẹ̀sì o ọ̀rọ̀ tí àwọn ọmọ Gani Adams àgbákò ọ̀rọ̀ tí wọ́n ń sọ tó ó pọ̀ gbogbo nǹkan kọ́lá máa ń dún lórí àwọn ọmọ kódà ọmọ téèyàn bí nínú ọ̀rọ̀ mi àṣẹlẹ̀ tó yẹ pé wọn tó bí nínú wàá mú wálẹ̀ ọkọ mi báwo wá ni pẹ̀lẹ́ ìmí ìmọ̀gá tó kó wàá fi ẹ̀kúlé ọwọ́ sán wọn lẹ́nu ọ̀tọ̀ nìyẹn yìí tí wàá mú wọn wálẹ̀ máa wà ṣùgbọ́n àwọn ọmọ Gani Adams wọ́n believe pé káwọn dúró lórí gbáǹkọ́ ìhàlẹ̀ yín ò lè jẹ́ anybody ẹ máa ṣépè ẹ máa táyà ẹ máa béèbú ẹ máa táyà una go explain táyà no evidence ó níbi tó máa búyàn dé tá máa wò pé wàá bú mi tì á tẹ̀ èmi àti ẹ̀ oníjọ ṣe tẹ́ bá continue tí ẹ̀ kọ́sọ̀n ẹnu yín tẹ́ ń bèbú so èébú tẹ́ ń bú yẹn ti sọ́dọ̀ gbọmọ wá bá yín pé ẹ torí pọ́n ti bú mi èébú yẹn ti wá dùn mí ó yẹ ìjọ́ ó yẹ má bínú ó yẹ àjọṣe jẹ́ kájọ ṣe èmi ò ní ẹ má jọ ṣe o Gani Adams àti Sunday Igboho o èmi ò ní ẹ má jọ ṣe o èmi ò ní kíkà má parí o pẹ̀tọ̀ ọ̀rọ̀ tí ọba yẹn sọ ni mo mú wá fún yín ló jẹ́ wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Ọlọ́run ti gbé Sunday Igboho sórí yín Ọlọ́run gbélé yín lórí ni purposely fún ara Ọlọ́run ọba àwọn ọ̀dẹ̀ tí ń kọ́ àwọn ẹ̀yẹ tí ń kọ́ sí comment section wọ́n láwọn ò fẹ́ àjọṣepọ̀ Gani Adams àti Sunday Igboho wọ́n láwọn ò fẹ́ àjọṣepọ̀ yín èmi ò mọ̀ nípa yẹn àwọn èèyàn náà ń kọ́ sí comment section ẹ gbọ́ ẹ̀yin èèyàn wa ṣé ẹ fẹ́ àjọṣepọ̀ wọn àbẹ́ ẹ fẹ́ Ọlọ́run ṣàánú fún wa now à ń sọ fún yín gbogbo ẹ̀ńtẹ̀ wò bí ìsìlámù ní ọ̀rọ̀ tá à ń sọ pé ká gba òmìnira gbogbo ẹ̀ńtẹ̀ jẹ́ ọmọ ọkọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ẹ̀tẹ̀ sì ń tẹ̀lé pé ẹ̀sìn ni wọ́n fẹ́ ká lọ ṣe ẹbọ ni wọ́n ní ká lọ ṣe kinní kan ni ìyà tó máa jẹ yín ó wà ní gym ó ń gbé wéètì lọ́wọ́ tó bá gbé wéètì tán tó bá yó tó yọ bicep tó yọ tricep tó bá mú yín sọ́wọ́ ẹ̀jẹ̀ yín á gbẹ now let's listen to this. mo kọ́kọ́ play tí mo kọ́ show fún yín ẹ kọ́ bá mi wò ná Ibrahim Traoré ni ó ní over 10,000 àwọn ọmọ àwọn ni wọ́n lọ sí Saudi ó ní sharia lọ ni wọ́n lọ study níbẹ̀ ó ní kó má padà sí Burkina Faso ó ní kó má padà wá sí Burkina Faso now ẹ wá wo eléyìí. We will try more to cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very, very... Bala Muhammed ni tó ń sọ nígbà yẹn wípé ó ṣì governor ó ní àwọn ti pé gba àwọn Fúlàní around the world wípé ìrìn tó rìn kiri tó fi jẹ́ nomadic pé kó má rìn kiri mọ́ ó láwọn ò fẹ́ kí wọ́n rìn kiri mọ́ ó ní sọ kí gbogbo wọn máa bọ̀ nílùú Nàìjíríà
màá gbé fídíò yìí wálẹ̀ sí, màá gbé ìdí mo fẹ́ gbé sí yẹn, màá gbé sí, màá wá sí ra play eléyìí yìí tó sọ ní ìjẹta lélẹ́yìí. Convinced that government should do something to bring the teaching of Arabic, especially in northern part of the country where we have majority of Muslims, compulsory, so that at least it will bring out the best out of us in terms of Islamic practice, and then to get undiluted knowledge of the Hadith and the Quran. Chatiri. Ẹni ní 2026 ìjẹta ló sọ eléyìí wípé Nigeria government kí ni ìyẹn fẹ́ bá mi gbé síra wọn ni o. Ibrahim Traore of Burkina Faso, àwọn Saudi lọ sílùú ẹ̀, wọ́n láwọn fẹ́ kọ́ mọ́ṣáláṣí 200 sílùú ẹ̀, ó lóun ò gbà ní last year. Ó wá di ní last week Ibrahim Traore wá jáde ó rẹ̀ sàlámù pé àwọn ọmọ àwọn tó wà ní Saudi Sharia law ni wọ́n lọ ń study. Ẹ dẹ̀ mọ̀ pé pàtì wọn àwọn Fúlàní pọ̀ ń bẹ̀. Ó ní Sharia law ni wọ́n lọ ń study ní Saudi. Ó láwọn ọmọ wọn tó bá ti study Sharia law ní Saudi, ó ní kí wọ́n dúró sí Saudi kó má padà wálé o. Ó ní kó má padà wálé bẹ̀ ni kó má gbé o. Now Iru Ekun kí lórúkọ ẹ̀ Bala Muhammed gọ́vnà wọn kí lórúkọ ẹ̀ gọ́vnà Bauchi, òun wá ń sọ Traore sọ tiẹ̀ ní let's say 2 days ago. Ìjọ́ kẹta ni gọ́vnà Bauchi wá bọ́ta wípé kí Nigeria government kí wọ́n include Islamic religion, kí wọ́n include ẹ̀ kó make ẹ̀ compulsory sí inú curriculum Nigeria. Mi mọ̀ bóyá àwọn èèyàn táwọn bá ń get nǹkan tí mò ń sọ, mo máa rí comment. Mi mọ̀ bóyá àwọn èèyàn ń get nǹkan tí mò ń sọ. Bóyá mi ni mo ń rò bẹ́ẹ̀. Bóyá mi ni mò ń rò bí ẹni wípé àwọn tí Ibrahim Traore ní kó má darí padà wá sí Burkina Faso. Bóyá mi ni mò ń rò bí ẹni wípé àwọn nọ́ọ̀tì yìí wọ́n fẹ́ fi style kó wọn wá sínú Nàìjíríà. Mi mọ̀ bóyá mi ni mò ń rò bẹ́ẹ̀. Bóyá àwọn èèyàn bá mi rí bí mo ṣe ń rí. Gọ́vnà president kan sọ wípé ẹ̀yin ọmọ àwọn tẹ́ ẹ bá ti lọ lẹ́yìn Sharia law ní Saudi, ẹ má padà wálé mọ́, ọ̀hún ni ẹ máa gbé, ẹ má wálé mọ́. Then ìlú kan wá ń sọ wípé Sharia law Islamic study ẹ fi sínú curriculum ní school, and that same person òun lélẹ́yìí tó ní àwọn ti invite. Uphill task, but I think we can come in. Àwọn èèyàn get nǹkan tí mò ń sọ, mi ì lépa àwọn èèyàn get nǹkan tí mò ń sọ, sọ̀rọ̀ sókè. In our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very big, an uphill task. But I think we can communicate with them more, because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing, Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations. Ẹn tẹ́ bá wà ní orí TikTok, tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, àwọn fídíò tá à ń ṣò, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ó kọjá tí mo wà lórí TikTok yẹn, òun náà là ń jẹ́ lórí YouTube. Tẹ́ bá ti wá ń dé, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa. Ẹ̀yin èèyàn mi mọ̀ bóyá ẹ̀ ń gẹ̀ẹ́tì nǹkan tí Bala Muhammed ń sọ yìí. Mi mọ̀ bóyá àwọn èèyàn ń gẹ̀ẹ́tì mi dáadáa. Bóyá ó dà pé mi nìkan ni mò ń rò bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀ ni pé mi nìkan ni mo ní phobia fún Sharia law yẹn. Ó dàbí ẹni pé mi nìkan ni mi ò fẹ́. Ó dàbí ẹni pé mi nìkan ni mò ń rò, èmi nìkan ni mò ń rí bí mo ṣe ń rí. Because àwọn tí wọ́n wà ní Saudi náà kọ́ máa wà lé yẹn. Wọ́n dẹ̀ lọ study Sharia law. Tí kan wá sọ wípé Fúlàní Cameroon, Fúlàní Gambia, Fúlàní Igba, Fúlàní Àwo on live TV, live. Wípé òun ti invite gbogbo nǹkan máa bọ̀ nínú Nàìjíríà. How do we fund them?
owó wo la máa fi fọ́ǹdì àwọn tó ní kó máa bọ̀ nínú Nàìjíríà? Owó wo la máa fi bọ́ wọn? Iṣẹ́ wo ló dá kalẹ̀? Iṣẹ́ wo ló dá kalẹ̀ tó ní kó wá ṣe nínú Nàìjíríà? Ní ìmọ̀ bóyá àwọn ẹjọ́ bá wa mute lórí TikTok afọlọ́wọ́ bá bẹ̀rù Ọlọ́run mo fi bẹ̀rù. Èmi máa ń drop èèyàn lórí page tèmi ni o, tó bá ti mute máa drop èèyàn, mo máa ń kanra gan. Bí ìmọ̀ bóyá àwọn èèyàn bóyá ó yí àwọn èèyàn mi bí mo ṣe ń sọ. Kí ló invite wọn wọnú Nàìjíríà fún? Tẹ́nìkan ní kán máa wọlé, tẹ́nìkan ní kán máa bọ̀ sọ̀rọ̀. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language. Any Fulani man, Fulani man rìn káàkiri ni. Any Fulani man tó bá wà ní Niger Delta, tó bá ti ń sọ èdè Niger Delta, ó ti di ọmọ Niger Delta. Ṣé ẹ rántí pé wọ́n pe àwọn ní Yorùbá Fulani? Yorùbá mi mọ̀ bóyá people yìí ń get kíní tí mò ń sọ. Wọ́n pe àwọn nínú Yorùbá Fulani, ó ní any Fulani man tó bá wà ní Niger Delta, tó bá ti ń sọ Niger Delta lẹ́nu, ó ló ti dọmọ ọbọ. Which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani man, that attracts reprisal from all over the world. If I understand, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries, who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. But it has to be done through sensitization. Fulani tó bá wá ní anywhere, they must come into Nigeria. Inú Nigeria náà ṣe máa yanjú wọn. Ó yá, ẹ sọ̀rọ̀ sókè. Telling them you have to buy in the project, and you use the language, the culture itself to be able to convince them away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project, and it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no tribe that is not that you don't have this criminality in, but certainly the way and manner we do it is really excavating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be, yes, we are taking that? Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics, because as I said, the Fulani man settles anywhere he can feed his cattle, and so if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you, and that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the best practice of carrying the meat, the cows and the let's stay with that security angle for a bit. Is there going to be
this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require a fence. You will understand the reason. You will understand the reason why people are concerned, because of all the security issues that have been happening over time. So if that's... These forests are there anyway. If you don't occupy them and create a colony out of them, they create places for the criminals. And today, that's why you have the Sambisa forest, because it is not being utilized. But Your Excellency, much as yes, I mean, they are fantastic. We have met a lot of them who are Fulanis as well. But the concern too is, why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians? You see, as I said, we are already accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians, because I said their identity, their own citizenship is Nigerian, even though we have relations all over the world, all over Africa. And so, presumably they are Nigerians. I think you get me. That is the misunderstanding. They move from one place to the other, and they have relations, kith and kins in all the parts of the country and even outside the country. So that is why our own population is fluid. You can certainly not say this is the population of Nigeria. So this issue. Now, èèyàn mi kí tó yẹ kẹ́ ká sọ̀rọ̀ lórí mo fẹ́ play fídíò kan fún yín. Àfáà wọ́n gbéra wọ́n lọ sídìí Ọ̀ṣun ní Òṣogbo. Àwọn àfáà lọ sídìí Ọ̀ṣun l'Óṣogbo. Ṣé this is why tó kàn gbọ́dọ̀ pa anybody kí wọ́n kàn lè bá àríbi dé sí. Wọ́n ní wọ́n ti invite gbogbo wọn around the world pé ẹ máa bọ̀ nínú Nàìjíríà. Inú Nàìjíríà ló lè gbà yín. Now ìwọ tó sọ pé o invite àwọn kan kó máa bọ̀ nínú Nàìjíríà. He's now telling us now, because bàbá yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé he's totally sick. Bàbá yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé okay, ó ní o ti invite gbogbo kó máa bọ̀ nínú Nàìjíríà. Why tí ìjọba Nàìjíríà máa mú owó Nàìjíríà láti máa fi bọ́ wọn, máa tọ́jú wọn, máa raṣọ fún wọn, máa ṣe gbá máa ṣàwó fún wọn, only because they are Nigerians. Asao, ìwọ ló sọ pé invite wọn all over the world pé kó máa bọ̀ nínú Nàìjíríà. Ó ń bọ̀ àfà gbẹ̀gbẹ̀ dákẹ́. Ẹlẹ́yìn invite wọn kó máa bọ̀ nínú Nàìjíríà kí Nàìjíríà máa bọ̀ wọn. Owó tẹ́ káwọn á fi jẹun. This is why wọ́n ṣe fẹ́ pa anybody. This is the reason tí wọ́n ṣe wò pé káwọn gba ẹ̀mí anybody làwọn fi lè dúró. Ìwọ ọmọ Yorùbá tó ṣe wò wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni tí ẹ fẹ́ bá ẹ. Ó yẹ kí n gbé àáfàá yìí wá. Ẹ jẹ́ ká gbọ́n lẹ́nu àáfàá yìí. Ẹ tún ń bọ̀ ní ìsìn ẹ kó Kùránì dání. Wọ́n sọ fún ẹni bí kì í ṣe ilé Ọlọ́run. Ilé kí wàá rẹ̀ ní sùúrù. Inú mi nù pé Yorùbá lẹ sọ. Kì í ṣe ilé Ọlọ́run. Ta lọ Ọlọ́run. Nínú màkàmà tẹ̀rẹ̀bíyà. Mo fẹ́ sọ̀rọ̀ káyé lè mọ. Ṣé rí Òṣogbo ní o níbi tí Ọ̀ṣun Òṣogbo wà. Àwọn àáfàá yìí kò bá olórí. Ṣé rí tó ṣe orí kógókógó bí ẹnu lu àgídìgbò torí ẹ̀dá free bí sí ti ọ̀kadà yìí. Ẹ wálẹ̀ ó gbéra ó lọ síbi Ọ̀ṣun tó ti ń bọ Ọ̀ṣun Òṣogbo. Ó ní kò kí ń ṣe ibẹ̀ kì í ṣe ilé Ọlọ́run. Azao kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ tí ibẹ̀ bá kì í ṣe ilé Ọlọ́run? Ṣé láwọn wèrè tó máa gbàbọ̀dé fún wa ń lẹ̀ Yorùbá ni o? Àwọn eléyìí òde wa mọ̀ wípé àwọn ẹgbẹ́ ọ̀gbẹ́ Bala Muhammed sọ àwọn Fúlàní fẹ́ try láti kó gbogbo wa kúrò nílẹ̀ láti kó àwọn èèyàn wọn sílẹ̀ lẹ̀ ni ẹgbọ́n tí wèrè ṣe sọ̀rọ̀ sókè wèrè. Bẹ́ẹ̀ tí mo ṣe láìlá ilá anta láìlá ilá hànà láìlá ilá wa man anta man anna man huwa. Ẹ ti kẹ́ni tó ń kéwù yẹn bàbá tó ń kéwù yẹn àáfàá ni wọ́n kí wọ́n tó di ọlọ́sùn. Àáfàá ni wọ́n kí wọ́n tó di ọlọ́sùn bí gbogbo ọmọ Yorùbá ṣe padà sílé ni bàbá yẹn padà sílé. Àáfàá ńlá ni wọ́n kódà eléyìí tó wá síbi Ọ̀ṣun yìí nísìn a máa ké wọn máa correct ẹ̀ ní pé kéwù tó ń ké yẹn olódò nìyẹn. Wọ́n fẹ́ bà nǹkan tiwa jẹ́
fún àwọn ọmọ Fúlàní láti gba ilẹ̀ wa. Àwọn olórí burúkú wọ́n fẹ́ bà ilẹ̀ tiwa jẹ́, wọ́n fẹ́ bà nǹkan ní wa jẹ́. Wọ́n ní ṣẹ́ríkù ni ẹ má bọ Ọ̀ṣun, ẹ má bọ Ọya, wọ́n wá wọlé, wọ́n wá pa anybody. Ìwọ tó bá mọ̀ tó lè bọ, bẹ̀rẹ̀ sí ní lọ bọ́ o. Ìwọ tó bá lè jẹ nǹkan, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ jẹ o. Kíní yìí ò kò máa bọ̀ mọ́, ó ti dé. Bàbá wa kan wà, bàbá wa lórí TikTok, bàbá wa gbóhùn sókè, ẹ má bínú torí Ọlọ́run. Bí ẹ ká gba kọ́ọ̀lù méjì lórí ọ̀rọ̀ Abacha. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Abacha ó jẹ mángòrò ní o, ó jẹ kí ló sọ pé jẹ, ó jẹ ápù ní o ló fi kú. Àwọn DSS tó bá Abacha lórí gbà, àwọn àìsàn wọ́n ti bọ́ta o, wọ́n ní bàbá òde ápù, wọ́n ní wọ́n ń pàpà súpé, wọ́n ní wọ́n ń rún ọmọ lọ́wọ́, wọ́n ní ìgbín onírun ló pa pírẹsidẹ́ǹtì wa. Wọ́n ní ìgbín onírun ló pa pírẹsidẹ́ǹtì wa o. General Sani Abacha ó mà ṣe o. Ẹni rẹ lọ, ẹni rẹ làbáṣà, àbẹ ẹni rẹ kọ́, mò ń bọ̀ lórí ẹni tìrẹ. Ẹ ká gbọ́ ìyẹnu àwọn wèrè yìí. Bàbá tó wà lórí TikTok yẹn ṣe wà á mẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀, àbí ká drop yín. Àlọ́ tún send, ẹ bá send at me la máa gbọ́n ká máa gbé wọlé. Ṣé wà ń bẹ̀ àbí ká drop yín? AK success ẹ máa pàdé lọ́jọ́ ọ̀nà àbí kéèké orúkọ yín. Ẹ ká máa gbọ́ lórí fóònù tó bá fẹ́ pè wọ́n lọ máa gbé kọ́ọ̀lù èèyàn méjì. Kọ́ bá wa sọ̀rọ̀ lórí bàbá wa Sani Abacha. Wọ́n lè sọ pé ẹni tó bá ti kú. Wọ́n ní ẹni tó bá ti kú ọlọ́mọdé gba 72 virgins lọ́rùn. Abacha tí ò lè parí méjì láyé tí òun ẹ̀dùn ọ̀nà. Abacha tí ò lè parí méjì láyé tí òun máa lọ rún 72 lọ́rùn. Wèrè o. Ẹ kí wèrè yìí sọ̀rọ̀. Wèrè olórí bí iṣu nú ẹ̀. Ẹ bá gbé ẹ̀ka kọ́kọ́ gbọ́rọ̀ lórí ọ̀rọ̀ Abacha lù. Ẹ bá gbọ́ sókè bàbá mi. Àáfàá ìwà láyà máa wọ̀n ẹ́ lépè lálẹ́ yìí. Bàbá mi ẹ̀ ní dára, bá gbọ́ sókè. Ọmọ àlè tó ti dàgbà kó lẹ́nu gbogbo ayé. Ọlọ́run wá tún àgbà ṣé wá pàdé ọmọ. Ó pàdé ọmọ ọkọ ọmọ Yorùbá. Ó pàdé ọmọ ọkọ ọmọ Yorùbá, ara àwọn ọmọ àlè ni. Ó tẹ bá wo ìyá ẹ̀ dáadáa. Dádì mi ẹ ní sùúrù, ẹnìkan ní how is that true? Go on Yorubawuyi platform, Yorubawuyi YouTube, àti post ẹ̀ síbẹ̀ ní short video. Ọmọbìnrin tí Abacha kú sórí ẹ̀ ti sọ̀rọ̀. Olórí òun ló kú sórí òun kọ́ lòun pa. Olórí òun ló wà rí, mo kọ́ sí wọ́n wà lórí YouTube Yorubawuyi. Mo kọ́ síbẹ̀ àwọn Abacha dá ọ̀run kìíní kan. Ẹ lọ wò ń bẹ̀. Ẹ bá wa gbósùn kan bàbá wa. Kí lẹ rí sí ọ̀rọ̀ bàbá wa Sani Abacha? Bàbá wa Sani Abacha kí lẹ rí sórí ọ̀rọ̀ wọn? Ọmọ tó. Hello. Wọ́n sín abẹ́ fún ni. Wọ́n sín abẹ́ fún ọmọ yẹn ni kó tó lọ bá Abacha. Ẹ ṣúọ̀. Ọmọ yẹn màkọ́ ló kú sórí ẹ̀. Lágbà. Ṣé bí ibi tó ti ń ṣe tàtàtà ló ti gbẹ̀mí mi? Tí ìwé. Bàbá wa ẹ jẹ́ kí n ta. Ọmọ èèyàn sọ pé apple ló jẹ. Ó dà. Instantly làwọn adẹ̀ ti mọ̀ pé kò ń ṣe apple ló jẹ. À ń gbọ́ yín sàn. Instantly ìgbà púpù yẹn àwọn kan náà ṣòfò fún wa torí àwa ni great grandpa olófòfò of Nigeria. Àwọn ṣe ti Yorùbá land. So àwọn kan náà ṣòfò fún wa tí máa wò wọ́n o. Plan work ni o, kò ṣe apple ni bàbá yẹn jẹ o. Ibi tí bàbá yẹn ti ń kí ìbọn lọ́wọ́ ibẹ̀ ló dákẹ́ sí o. Olóògùn ló dákẹ́ sí o. Ogúndé o. Àti gba yẹn ni wọ́n ti sọ. Ṣùgbọ́n tí ó ṣe é sọ síta kò ṣe é sọ síta kò ṣe é sọ síta. So ẹ̀yin ti gbọ́ pé Abacha ń pàpà sí pé lọ́wọ́ ló kú. Ìjọ kẹta tó ti kú làwa ti gbọ́. Allahu Akbar. Ìjọ kẹta tó kú láti mọ̀. Ṣùgbọ́n ta ló fẹ́ sọ orí ẹ̀ síta? Kò ṣe é sọ. Èèyàn máa gbé sínú ni. Èèyàn ogún ọdún náà ló wá gbóná fẹlifẹli báyìí nìyí. Àwọn bàbá wa tó ní èèyàn ogún ọdún ó ń gbóná fẹlifẹli. Wọ́n rí sọ nítorí ẹ̀ ṣe rí nǹkan tí ọmọbìnrin àkọ́kọ́ yẹn sọ ó máa padà wá sí ìmúṣẹ o. Yorùbá máa jẹ́ general language fún worldwide. Torí kò sí ìlú tẹ́ ẹ dé ìlú tẹ́ ẹ bá dé tẹ́ ẹ bá bá Yorùbá ń bẹ̀ ẹ sájáde nù yẹn. Ọ̀rọ̀ ẹ máa wá sí ìmúṣẹ. Wọ́n ṣe ní Libya ó máa wá sí ìmúṣẹ o. Ọmọ ń wá láti Amẹ́ríkà wọ́n wá ń kọ́ Yorùbá ní UI
ṣé ní Amẹ́ríkà kí ló tó tọ́ mà ní lórí worldwide kọ́ ni. wọ́n wá àwọn òyìnbó ń wá láti wọ́n wá ń kọ́ Yorùbá ní UI wọ́n wá ń kọ́ nífẹ̀ẹ́ ṣẹ́rù kojú lásán ni. Ní Brazil lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìsín wọ́n ṣe ìyàwó traditional tọ́ kí Fábí olórí burúkú. So kí náà ń kọ yẹn ebi Yorùbá náà fi ń sọ̀rọ̀ òyìnbó ń sọ Yorùbá lẹ́nu báyìí tó fi ń kí Ifá ìbò náà ti kọ́ ìbí náà ti wá ń kọ́ o. So ń bò báyà kéèkì níyẹn ò ní spread. Kẹrí TikTok ẹjọ́. Èmi máa ń block èèyàn bíi tó bá ti gbé yín wọlé tẹ́ bá ti mute máa drop mo dẹ̀ tún máa block yín. Ẹ máa lọ síbò mi kò fi ń ṣe orí fídíò lọ́wọ́ tí wọ́n máa fi stop pàdé orí stop mi. Kò ń sórí péjì èlé. Ẹlẹ́sìn kan. Gbogbo ẹni tí mo drop ẹ má wulẹ̀ send request àmì gbérí sókè mọ́ o àwọn oníṣẹ́ bẹ̀rẹ̀ ní bíbí yìí o ẹlẹ́sìn kan. Ọlọ́run àṣọ yìí. Ọlọ́run àṣọ yìí. Tẹ́ bá ti drop yín ẹ má send request àní gbé yín wọlé padà a máa ṣáyín sí ní ẹ kí lórúkọ ẹ ní o tí blocking àwọn àṣẹbẹ̀rẹ̀ lórí péjì tó bá ti gbé yín wọlé tẹ́ bá ti mọ̀ pé ẹ lè mute ẹ má send request orí péjì èlé ẹ má wá distract wa lórí péjì ẹjọ́ mo gbé wọlé owó kò bẹ̀rẹ̀ sí ní ọjọ́ kan màá ṣáì sí blocking mi èèyàn méjì ló kú lórí péjì mi bóyá èèyàn méjì tó máa fún mi lọ́kàn balẹ̀ èló lẹ̀ fún mi lórí TikTok ẹ bá gbọ́n sókè bàbá mi. ẹ ti ń gbé kọ̀ọ̀lù bàbá yìí TikTok mo ti mi lè gbé yàn wọlé lórí TikTok yẹn ẹ bá gbọ́n sókè bàbá mi. wọ́n ti jẹ́ kí mo rà ara mi fẹ́ máa lọ. Nǹkan méjì péré mo fẹ́ sọ̀rọ̀ gbọ́dọ̀. Nǹkan méjì péré ìkíní mo fẹ́ kọ̀ǹfàmù nǹkan kẹ́mọbìnrin yẹn sọ nípa àwọn language. Ní Baltimore, Maryland, ó lè fi Yorùbá ka inú driving license yẹn ní Baltimore. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ ti mọ̀ yẹn? Bẹ́ẹ̀ni sà. Okay. Lẹ́ẹ̀kan to support that lady. Okay. Ìkejì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí mi ò ní interest lórí àwọn àpàṣà ohun gbogbo alámọ̀pọ̀ orí tó kú sí gbogbo pàtàkì. Yẹn kejì. Ìkẹta òun lọ̀dọ̀ Sunday ẹjọ́ mo pẹ̀lú mo bẹ̀rẹ̀ Sunday tó fọmọ mi dáadáa ni ọ̀ká mi dáadáa ni Ọlọ́run á dẹ̀ máa bò láti rí Ọlọ́run á máa bá mi tọ́jú ẹ̀ pé kò ní bí aburú kò ní ìrìn àgọ́dẹ̀ ní sùn lágbára Ọlọ́run gbogbo ilẹ̀ Yorùbá wọn ló wà lẹ́yìn ẹ̀ gbogbo olúmọ̀lẹ̀ tó kẹ́ ilẹ̀ Yorùbá tó ló wà lẹ́yìn ọmọ yẹn ẹjọ́ kò ní ìdí Gani Adam wọn kò bá Gani Adam jà ẹjọ́ tó rọ lọ́dọ̀ bẹ́ẹ̀ sọ pé wọ́n tẹ kò sí nǹkan tó pa wọ́n pọ̀ wọ́n ọjà ṣebí náà kú iṣẹ́ tiẹ̀ ní kò dín Gani lọ́wọ́ náà ṣebí ní ìdókùn ní àkókò wọ́n tẹ̀ jẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣé kí wọ́n pè kó wá rescue wọn ìjọsọ anything nípa ẹjọ́ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run this is reality. ṣe rí TikTok yẹn kẹ́bíwọ̀dì bí ẹ̀kan kó lórí ẹ̀ because lẹ́yìn mo lè gbé anybody wọlé padà sórí TikTok yẹn ẹ má wulẹ̀ send request ẹnìkan ní kí n calm down o ẹ̀rí mo rà tí mo fi ń ṣe show mi bá ti send TikTok bíi 50 request máa gbé yín wọlé báyìí anybody wà lórí TikTok ẹ má wulẹ̀ send request but I will not bring anybody up èmi ìtúkọjá ọ̀tọ̀ ni mo rà tí mo fi ń ṣe show mi ẹ ṣáà gbé wàhálà ẹ má gbé wàhálà fún mi lórí TikTok yẹn ẹjọ́ mo wò lè má lo TikTok gan mọ́ ẹni tèmi lórí YouTube àti Facebook ẹ ká continue ẹ ká gbọ́ràn àfààrí ìfẹ́ là ń ṣe la máa ń ṣe lórí show yìí ẹ máa mẹ́tọ̀ pé èèyàn bínú ṣáà ní kí ni gbogbo wàhálà àbáyé jọ ẹ lọ jàre. wọ́n sọ fún ẹni bíi kì í ṣe ilé Ọlọ́run ilé kí wàá ní sùúrù ẹ wo rí àfáà bó ṣe rí olórí kógókógó bíi ẹ lùlù àgídìgbò ẹ wo rí ẹ bó ṣe rí ẹ ló da free bí
síìtì ọ̀kadà yìí tí ilé Ọ̀ṣun ò bá kì í ṣe ilé Ọlọ́run ta ló pè ẹ́ níbẹ̀ ó ṣe lọ Saudi àwọn wèrè tí wọ́n dà sáà ní wa ní o àwọn ọmọ tí ìyá wọn yọ̀ díre o tẹ bá wò wọn dáadáa wọn tẹ bá wo àfọ ìdàdà ẹ pé orí ẹ̀ da free báyìí bí ọ̀ṣọ̀rọ̀ òjò bẹ́ẹ̀ lórí ẹ̀ ṣe da free ó gbéra láti ilé ẹ ó wá lọ síbi tí wọ́n ti ń bọ Ọ̀ṣun olóṣùn òun ṣe ilé Ọlọ́run ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ wèrè yìí àbẹ́ẹ̀ nítorí ẹ̀ ṣe rí ni ó yá sọ̀rọ̀ wèrè sọ̀rọ̀ ó máa kan àgbákò lónìí sọ̀rọ̀. ẹ kó Kùránì dání wọ́n sọ fún ẹni bí kì í ṣe ilé Ọlọ́run ilé ìyá alájà ẹ̀ ilé kí wàá rẹ ní sùúrù ilé ìyá alájà ẹ̀ pé Yorùbá lẹ sọ kì í ṣe ilé Ọlọ́run ilé èṣù ni wá. nínú màkàmà tẹ̀rẹ̀bíyà mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ka yìí lè mọ wíwá tí mo ṣe láìla ilà àǹtà láìla ilà àná láìla ilà wa man àǹtà man àná man huwa. ẹni lè sùn síbi àwọn tí wọ́n ti wẹ̀rẹ̀. ẹjọ́ mọ́sálásí ní kí lè wá ṣe àkílódé ganan. ó jọ fúlàní ni. ọlọ́run wọn ní ká bọ́wọ́ tàbí bí ìṣèlú Ọlọ́run. àwọn ló wà ń bí tó bá ní kẹ́ ṣe lẹ́ máa ṣe nǹkan tó bá fẹ́ bí tó bá ti tẹ́yìn lọ́rùn ẹ̀ ní wọ́n bí. What do you say? Come on, worry, BT Boom. Come on, worry. Ẹ jẹ́ kí àwọn owó ìjọba. Màmá tí mo bá ń débẹ̀ ni pé màá bọ́ bàtà mi kí tó wọlé. Màá bọ́ bàtà kí tó wọlé. Ṣé dandan ni kí n bọ́ bàtà wọ́n ní lọ́dún mi? Wàá bọ́ bàtà. Èmi àti màmá wọ́n wà lódò wọ́n wà ní kódò náà. Èmi àti wọ́n àjọ sọ̀rọ̀ má àgbàlagbà fún ọ̀pọ̀ ní wọ́n yẹn ló ṣe é nígbà. So màmá yẹn dẹ̀ bí má yìí ṣe ń jáde kẹ̀kẹ́ mi. Ó ní wọ́n máa gbé mẹ́ta ní ẹ̀rọ bí wọ́n ṣe ti ń sọ̀rọ̀ nígbà tó Sorry, ó dùn ọ̀sùn tẹ wá kí lè gbàgbọ́ yín sí tẹ fi wá. Sójú ọ̀sùn. Mo ń gbọ́ pé ó ń bọ̀ ojúbọ̀ Ọ̀ṣun wà sí àwọn kí ni intention yìí tẹ fi wá. èyí tó ń sọ̀rọ̀ tó pé mo kàn fẹ́ rí tẹ̀lé. Sorry, are you a Christian woman? Ó fẹ́ wá dà kan sínú odò Ọ̀ṣun ni ó yẹ kẹ́ kọ́kọ́ sanpa ẹ̀ kẹ́ kọ́kọ́ fún ní bàbá ìgbárùn wọ́n ràn wá ní ọmọ Fúlàní ó fẹ́ wá dà kan sínú odò Ọ̀ṣun ni sọ́wọ́ sí tẹ̀ wèrè. Ẹ̀rọ pé ẹ̀kọ́ lè wọ ọmọ mosque láì ní intention kò kí ń ṣe mùsùlùmí tí ó dẹ̀ wà bẹ́ẹ̀ tí ó ní pé nǹkan wà wò ó. Eléyìí tẹ́ bèrè yẹn ṣe ń lọ ẹ correct but at the same time ẹ tún correct kí tẹ̀ fi correct ni wípé èèyàn lè wá sínú mọ́ṣáláṣí bóyá ó lè wá wò pé báwo ni mọ́ṣáláṣí ṣe rí tí ò bá débẹ̀ rí ní ìdíbí báyìí tí ò bá débi tán pè ní mọ́ṣáláṣí rí ó lè wá bẹ̀ pé bóò ní mọ́ṣáláṣí ṣe rí ní báwo ni ṣe rí. Tẹ́yìn bá fẹ́ wọ mọ́ṣáláṣí ìyá ọ̀bọ̀ bàtà lé àbí ọ̀wọ̀ bàtà ọ̀bẹ. Ẹ má bínú ṣé ní wọ́n bàtà ọ̀bẹ ní wọ́n bàtà ọ̀bẹ. Wọ́n ní kí n bọ́ bàtà mo lè ń béèrè lọ́wọ́ pé ṣé dandan ni tó tán mi ò kúrò àgẹ́mi ìdí ìdèbí tán ní kí n bọ́ bàtà sí. Hold on. Láì di mosque everybody mọ̀ wípé tí wọ́n fẹ́ kírun wọ́n máa ń sàlọ̀ àwọn dè bọ́ bàtà rẹ̀ wọ́n kí wọ́n bàtà wọn nínú ìjẹun fẹ́ kírun. Nígbà tẹ wọ bíbá yìí fáyìn ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tẹ́tí wọ́n rèèyàn sọ fún yín pé kẹ́ bọ́ bàtà pé tẹ̀ bọ̀. Why have to be for that question? Ẹ understand. Ilé tí mi bọ́ báwo mi ò tí ibi tẹ́ ti ń bọ́ bàtà wọ́n ní màá bọ́ bàtà màmá ṣé dandan ni wọ́n ní bẹ́ẹ̀ ni bí bàtà ṣe dá sí bẹ́ẹ̀ sí ní ìdáwó. Ẹ bá wa gbọ́ sókè àjọ ń ṣètò ní sà. Àgbákò ọ̀rọ̀ máa bọ́lá lẹ́yìn. Àgbákò ọ̀rọ̀ bàbá àwọn kí ni máa fà á jáde wọ́n dé o. Àgbákò ọ̀rọ̀ máa bọ́lá lẹ́yìn. Nígbà kẹfà já mi ò ní gbà. Àfàjà ṣé rí àkọ́kọ́ náà arábìnrin tó pè láàpọ̀ tó ní 30 years sísìn Yorùbá máa gba orúkọ èdè Yorùbá náà máa sọ káàkiri àgbáyé èmi náà ti sọ rí. Bó ti jẹ́ nìyẹn àti skul mo ti gbọ́. Àsọtẹ́lẹ̀ yẹn ti wá tipẹ́
pé Yorùbá máa rúlu ayé. Ìdí nìyẹn àwọn Fúlàní tó ń lé wa mọ̀ pé Yorùbá máa rúlu ayé. tó ń fẹ́ gba ilẹ̀ Yorùbá máa lọ́wọ́ kí àsìkò yẹn tó. ìyẹn kan ṣé wàá rí àáfàá tó lọ sí Ọ̀ṣun Òṣogbo tó lóun fẹ́ lọ bóyá fẹ́ lọ dàgbẹ́ bẹ̀ ni o àbí fẹ́ lọ sí kò tó wà tí bá fẹ́ lọ ṣe láti Èkó from Lagos to Ọ̀ṣun state ẹ wo distance yẹn kí ló wá lọ bẹ̀ ṣé wọ́n invite ẹni tó bá yá àwọn ní wọn àbọ̀ sí gba pé ẹ mọ́ sọ̀sà àmọ́ ẹ mọ́ sí gba mọ́tà àwọn mọ́ èmi tẹ̀mí ń sọ̀rọ̀ yìí àfáà ní ọba tèmi ńlá wà ní ọba tèmi ẹlẹ́yà níyà tó bí èyí ṣùgbọ́n it's too late for Fúlàní láti gbalẹ̀ Yorùbá it's too late for them Fúlàní tó bá gbọ́ Yorùbá kó mọ̀ gbọ́ ó ti late fún yín. ọ̀dà fún yín sà. tó gbé kí ni àwa tá a jẹ́ ọmọ àfáà tá a ti já alẹ́ millions. kí wọ́n dì mú alẹ́ ní millions. sẹ́rí ìtàn gbọ́dọ̀ yẹn ìṣẹ̀lẹ̀ tó náà fẹ́ gbé wa àwọn ń dóde wọn ni Ìwáwuyì kò ń sè ní kì í sáà ni mo ti ń sọ àwọn ń dóde wọn ni gúrúùpù yẹn wà lọ́tọ̀ ìfi wọn lérò káwọn gbà ọ̀nà àbá. àwọn ń dóde wọn ni kí wọ́n bọ̀ wá àwọn táwọn jẹ́ ọmọ àtọ̀lẹ̀dọ́lẹ̀ àpá àlàwà ní àwa ṣùgbọ́n àwọn ń dóde wọn ìtàn fẹ́ gbé wa yẹn they should come they will meet us there. àdìkọ́ pé ilẹ̀ Yorùbá náà ń pè ibà yìí ilé ìṣẹ̀lẹ̀ Haúsá kì í ṣẹlẹ̀ Arab ẹni tí ò bá tẹ́lọ́ mi ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí pé àwọn lórí gúùpù yẹn ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ because gúùpù yẹn tí tó bá ti wà committed sílẹ̀ Yorùbá ò lè débẹ̀ so ẹ jẹ́ kí wọ́n bọ̀ wá we are waiting for them bí yẹn ṣe rí nìyẹn bàbá tó wá sọ̀rọ̀ yìí pé àwọn fẹ́ Kólóyè àti Gani kan ṣe papọ̀ kò lè ṣẹlẹ̀ èèyàn lè pè mí èèyàn lè sọ fún mi pé èmi mọ Bọ́lá Gẹ̀ẹ́sì kẹtùn náà kí wọ́n bá yẹn sọ̀rọ̀ abẹ́ ti gbàgbé ni kí náà fi ẹ̀sùn àpàyàn kẹ́yìn ẹ̀sùn àpàyàn wà láwọn pọ̀. tẹ́ bá ti gbàgbé àwọn ọmọ ọ̀ràn yín létí ẹni tó pè yín yẹn tó bá lórí láì kó mẹ́nu kó ń bẹ̀ kó yà bàbá náà tó lè parí ẹ̀ kẹtùn gbọ́. Aláàfin ò lè parí ẹ̀kẹ́ púpọ̀. So ẹni tó bá ń lọ́nà bẹ́ẹ̀ lọ́kùnkùn yóò parí kẹ́niyàn kí dànù. Sunday initially nígbẹ̀rẹ̀ pẹ̀ ọ̀gá tiwa olórí wa Sunday Igboho bàbá àgbàlagbà kò lóhùn ewúrẹ́ rẹ̀ lóhùn bá kúta ṣe. àgùntàn ló ní ìyàwó òbí dúdú. àgùntàn Gani ló ní ìyàwó òbí dúdú. Ṣé àwọn èèyàn wa èmi ò bẹ̀rẹ̀ bó ti máa ń ronú ẹ̀wọ̀n ṣe àwọn nǹkan tó pọ́sibù ẹ̀wọ̀n jẹ́ ká mọ̀ ọ́ pọ́sibù. Èèyàn fi ẹ̀sùn burúkú ó fi lọ̀ mí ó fi kàn mí ó bá pẹ̀sìtì mi ó fẹ́ bàjẹ́ tí ẹ bá sọ̀rọ̀ ọlá ilé ìdìbò rẹ̀. Àbá ìpè kí wọ́n pa pẹ̀sìtì ìjẹ́ nìyẹn ni. Bẹ́ẹ̀ni kí wọ́n ta ní pẹ́sítọ̀n. Kí wọ́n tó wọ́n ṣe papọ̀. Ìbọn nínú yẹn ti ṣẹlẹ̀. Eyín ò lè wọ́ọ̀kì. Then Bala Muhammed ó ti létí fún yín. ibẹ̀ gangan bẹ́ẹ̀ tàbí bá mi sọ̀rọ̀ sí. ó ti létí fún Fúlàní. wọ́n sọ láàrin mọ́ ní pé Yorùbá ló ní ìgboro báyìí Yorùbá ló ní ilẹ̀ báyìí Yorùbá ló ní ayé báyìí ló ní ayé báyìí. ló ní ayé báyìí. Bala Muhammed ẹ lọ tún ìròyìn pa ẹ wá lùbọ́mí tẹ máa lọ. ẹ filẹ̀ Yorùbá ẹmú náà ti ń dání ẹ filẹ̀ Yorùbá rẹ̀ fún wa. nítorí àwọn yìí kẹmọ gàmbàdì pa Fúlàní kò lè dọ́nu ẹjọ́ bá láì pò lọ ṣùgbọ́n àlẹ́ Yorùbá ó ti late fún it's too late fún láti kọ́ńkàlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tàwa yìí ẹ jẹ́ ká máa bọ̀ wá we are there we are ready for them. Ìwáwuyì ẹ máa bẹ́ tó gbẹ̀yẹ́ kẹ́lẹ́ bàbá wa kọ́tọ́ nípa máa bá bọ̀ báwo lẹ ṣe wá rí sí ọ̀rọ̀ bàbá wa onínúure Ọ̀gbẹ́ni Bọ́tọ́ní Àbáṣà wọn láàpù ló jẹ àwọn ọdẹ ẹ̀sẹ̀ sílẹ̀ ti bọ́ta ní kí wọ́n láàpù kan ló jẹ pé wọ́n ní ìgbín onírun ló jẹ. Ìtọ́wá mú mọ́ ìdẹ́rẹ́ ní wọ́n ní kẹrù wọn ó ti rọ̀ ó nínú ẹ̀ tó wọ́n bá lọ. Ó ti rọ̀ ó nínú nìyẹn ó ti rọ̀ ó nìyẹn. Ṣé ọ̀rọ̀ Àbáṣà ló dàbí kò tiẹ̀ concern àwọn ọmọ Yorùbá wọn anybody ò tiẹ̀ sọ̀rọ̀ nípa. Náírà Àbáṣà ṣé ó ti lọ tiẹ̀ nìyẹn. Ó dà ẹ ṣe
wàhálà ẹ̀dá lórí péjì yìí gbogbo ẹni sọ̀rọ̀ Abacha tó ẹ̀yin ẹ̀tẹ̀ wà lórí péjì yìí tí ẹ̀ bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló ṣàbà yín sọ fún yín pé odidi president wa wọ́n ní ìgbín onírun náà jẹ àwọn DSS ní ìgbín onírun ni bàbá jẹ wọ́n ní ẹnìkan ló wá kí wọn tó jẹ́ girlfriend wọn ìyẹn tó mú ọ̀rẹ́ tiẹ̀ dání bàbá bá pàpà súpé àmúbẹ́yà méjì ni wọ́n ń rún àmọ́ lọ́rọ̀ kan ṣá wọ̀ ọ̀rẹ́ girlfriend wọn ló padà túfọ̀ bàbá wa dá yín lóhùn sà. ẹ kálẹ̀ ètò ètò ni àjọ ń ṣètò ní àárín Yorùbá iṣẹ́ takuntakun ẹni fọmọṣẹ́ ẹni fọkọṣẹ́ o àṣẹ ìjùmọ̀ ojú wa báyìí ìrọ̀lẹ́ gbogbo ẹ̀ máa já sí o àkọ́kọ́ ti Abacha ń tó mọ̀ jẹ lóyè o ẹlẹ́ẹ̀kejì káàánú odidi president wa. àwọn bàbá ní wọ́n ní kàkà kíkìnì ó ṣàkápọ̀ ẹ̀kọ́ oníkálukú aṣọ́dẹ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ má da Àdàmú pọ̀ mọ́ Sunday o. Àdàmú bá wa Adams kóníkálukú wà lórí ọwọ́ ẹ̀. Adams. Mo mọ Adams Àdàmú Gani Àdàmú so kọ́má jẹ́ kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kóníkálukú kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ so Igboho Ọlọ́run á bá dúró tì àwọn alálẹ̀ á dúró tì. Orí ọmọdé orí àgbàlagbà ọkùnrin Bala Muhammed àti Ibrahim Traore. Ibrahim Traore èmi nífẹ̀ẹ́ sí tó ṣe o irú tó yẹ kó ṣẹlẹ̀ ń bí nìyẹn. bẹ́ẹ̀ àwọn tíbi tíbi kọ́ máa bọ́ ní Nàìjíríà náà. mo wo YouTube kan lẹ́ni kẹ́nìkan ní ṣèlú àbáwo pé kinní kan pé gbogbo ó sọ tiẹ̀ ni capital no to Sharia in Yorùbá land. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe yàrá àkógbalẹ̀ Haúsá lọ tàbí kó gba Saudi lọ. Ẹ̀sìn Islam Mùsùlùmí ni mí but kò kì í ṣe ẹ̀sìn àbáláyé lẹ̀sìn àwọn bàbá wa àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọ́n gbé wá bá wa ni wọ́n fi wá brain wash wa ni wọ́n wá fi brain wash wa ni pé ẹni. mo lẹ́yìn náà ní sí faramọ́ Bala Muhammed faramọ́ tó sọ ń sìn. àwọn èèyàn jákujàku Bala Muhammed wo tó dé òyìn fàtì pé ṣé Fúlàní jẹ́ Nàìjíríà nígbà tí wọ́n máa ń ṣe tábà gbòmìnira Yorùbá Ìgbò àtàwùsá náà fún independent so àìpẹ́ làṣẹ à ń gbọ́ Haúsá Fúlàní tó ta ní fọlé sáwọn Haúsá lára ni wọ́n fẹ́ gbàbẹ̀ penetrate wọ gbogbo àwọ̀dà kò dẹ̀ lè possible kò lè possible so. so tọ́ba yẹn sọ olórúkọ jẹ́ mo kàn gbé ẹ wọlé ni o mo kàn gbé ẹ wọlé ni because inú tiẹ̀ ń bí mi pẹ̀lú TikTok yẹn kálẹ̀ bàbá mi àtúngbé wọn wọlé nísìnyí wọn tún ní ẹ bá gbóhùn sókè jàre. ẹ kúrò dé àsìkò yìí sà. ìyàwó ẹ kú ètò. àjọ ń ṣètò ní sà. olùwà túbọ̀ máa dáàbò gbogbo yín. gbogbo bí ẹ ṣe ń lù á máa dún gbogbo ẹ bá ṣe ń ta á máa ta. ṣe rí gbogbo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ ní ọwọ́ yìí ó dà ìgbà tó yẹ pé àwọn pípù yẹn wọ́n kàn ń jara burabu ni àwọn náà mọ̀ pé ó ti tán fáwọn sọ̀rọ̀ mi yẹn wọ́n mọ̀ pé ó ti tán fáwọn wọ́n kàn ń jara burabu wọ́n kàn ń ṣàkíyèsí tí wọ́n ń ṣe. ṣẹ́rí Bala Muhammed àbí kílẹ̀ pé àbí Bala pọ̀nrán àbí kí wọ́n pè rẹ̀ ó ti ṣó pé ọmọ Fúlàní lòun completely. no kò dá òtí ó ní àyàmì Fúlàní mà ló sọ ó ní Fúlàní lòun. tó bá dẹ̀ rí bẹ́ẹ̀ Yorùbá wá ṣòro láti penetrate wọn lọ́tẹ̀ yìí because gbogbo wa la ti gbọ́n wọn ò tí ẹ rí penetrate nígbà yí àwọn bàbá wa tó bá ti pé àwọn nǹkan tó kàn dalẹ̀ tàbádẹ̀ láwọn tó ń fẹ́ dalẹ̀ bíi ti Àfọ̀njá Ọlọ́run á ṣe wọ́n mọ́ṣẹ́ because mo wo fídíò kan ní ọ̀sán yìí wọ́n ní ìtàn ní kòkó bó Gani bọ̀ kọ́ ló ń bọ̀ o ó wá lọ wọ́n ṣàṣọ fídíò yẹn wọ́n gbé ọtí dání ó ń ta ọtí sílẹ̀ inú ilé làwọn ti ń bá bandits jà Ìgbòho dẹ̀ wà nígboro Ìgbòho wà lórí bẹ́ẹ̀ ní jagunjagun ilẹ̀ Yorùbá tí wọ́n ní bàbá Aláàfin fi jẹ ó jókòó inú ilé lòun ti ń fáìtì bandits. a ò ní rí jù báyìí lọ ó dàbọ̀.